mo fẹ́ béèrè ìbéèrè kan mo ti kọ́kọ́ fẹ́ béèrè àwọn ìbéèrè kan tẹ́lẹ̀ àmọ́ ẹ ti dáhùn ìbéèrè lè wá lọ wípé ìpè ń wá lọ́tún ń wá lọ́sì àwa ló kàn ẹ ti mọ ibi tí mò ń lọ eyín o lápá gúúsù Èkìtì South mo fẹ́ béèrè pé ǹjẹ́ ẹ̀yin náà fara mọ́ ìpè àwa ló kàn ní Èkìtì South torí pé apá abẹ̀lẹ̀ yìí náà ti wá àbí ẹ fara mọ́ ìpè àwa ló kàn ní Èkìtì South torí kẹ́ ẹ jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì ẹ wàá tún fi kún wípé bí àwa ló kàn ṣe ń jáde ní Èkìtì South bẹ́ẹ̀ làwọn kan náà ń pariwo ní apá gúúsù Nàìjíríà tá a wà yìí ṣé irú ìpè yìí ẹ fara mọ́ méjèèjì papọ̀ ẹ kó ìbéèrè papọ̀ báwọn. ẹ ṣeun ìyàlẹ́kàn lè jẹ́ àwa lókàn ìyàlẹ́kàn lẹ́kìtì South nǹkan tó sí àní àdè ìbéèrè fún nǹkan mímọ́ Èkìtì ṣáájú táìmù ìwọ ló ti tọ́ la kọ́ bá fẹ́ bọ́mọ Èkìtì lágrímẹ́ǹtì ó ní ìdá àti ìyá kọ́ síwé torí ọmọ wí bí ọba ti sọ sí lónìí ibẹ̀ náà abalọ́la ẹ̀rọ àgàn wí èso nǹkan jọmọ́sọ́nì rọlẹ́jẹ́bẹ̀ àrètúlẹ̀ tìsàlẹ̀ òkòkò lẹ́jọ́mọ kẹ̀lálẹ̀ blueprint for the creation of Ekiti kan yà ó page 7 and page 8 in that book ìwé ní sọ̀rọ̀ lẹ́pa power sharing number C point page 8 ọ̀sọ̀ lẹ́pa zoning ẹ̀rọ àkàwé Èkìtì is homogeneous lọ́kàn la ẹ̀sùn yàtọ̀ láàrin Èkìtì North Èkìtì Central Èkìtì South gbogbo wa lèkìtì ọ̀rọ̀ náà pa ẹ̀rọ bá ti rí bẹ́ẹ̀ ìbéèrè wíkẹ́ mẹ́jọ ga Adébáyọ̀ lè kọ̀dá gọ́fúnà kéèméjì gbé deputy rẹ̀ ní Central kéèméjì speaker lè kọ̀gá Ṣẹ́gun Òní kẹ̀lẹ́bẹ̀ kéèméjì aláti North if we are the same ṣé Èkìtì yẹ wà homogeneous ju òdílé ọba aláwọ̀ fìlàwẹ̀ from Afúntádé family ọba èyí kókó lè bẹ́ àràjàká Adéyẹmí Adémilẹ̀ká àwọn ṣọmọ ilé kan òde ọba ọ̀tọ̀ọ̀tọ̀ ni is Èkìtì more homogeneous than Ìlàwẹ̀ and this is how it is in every town so kọ́rọ̀ ilé ọba kan bá yí ayé lólúdíjùdí kẹjà awítẹ́kìtì pé ọ yàtọ̀ and I want to say this àyìnlá àbáfẹ́ fashion ọ̀tẹ̀ láyé Dèjì fashion àbáfẹ́ bàbá ọ̀la láyé èwí kẹtẹ náà láyé ìyá bèrè wíkẹ́ mẹ́jẹ̀rá Èkìtì South wọlé fún bò gómìnà lé 1999 ṣe là á lọ ni strong people came out to contest for governorship in Ekiti South in 1999 but there was an understanding láàrin àwọn leaders ra wí Ekiti South láàgbà kan yìí and the simple reason was the only time kò ọmọ Èkìtì kan lálùfààní àti ṣe governor l'Ondo State kà á tẹ́ ẹ bọ̀ ọmọ Èkìtì South ni Evangelist Bámidélé Olúmilé àkọlọ́ fọ̀rọ̀kẹ́ so Ekiti South ẹ̀bá ìjọ méjì ní ìṣá àti ṣeré ìdílé sòrò so Central àti North ni àwọn leaders ra kan focus on Ọ̀gá Adébáyọ̀ wọlé from Central then followed by Ọ̀gá Fáyọ̀ṣe from Central. Agitation in 2007 was for the North ẹ̀rọ bá fẹ́ jiyàn kéyàwó primaries PDP ọ̀nìkóṣe pòkínní Ọ̀gá Akérèlé from Ekiti North pòkejì Professor Ṣẹ́gun Òjó from Ekiti North pòkẹta Ọ̀gá Ṣẹ́gun Òní from Ekiti North kíbádé other side AC Dr. Fáyẹmí from Ekiti North Àríṣe from Ekiti North so if there was no understanding that this thing was going to Ekiti North ṣé yàn South ọ̀hún àríbòjò yìí kan rí àwọn wíkọ́ ọmọ South mọ́gbìbò throughout those periods bẹ̀ẹ̀kọ́ bá ti gbé ọ̀rọ̀ rẹ̀ lọ mẹ́àtẹ́ that was what was happening so come Ekiti South to win those this periods time can be different. Yeah so 2014 and I still say this ọ̀rọ̀ nkẹ́ dùnmí lọ́rọ̀ Ọ̀gá Ṣẹ́gun Òní personally lẹ́nu 2014 I was not even looking at this other thing Ọ̀gá ó yẹ kí n jáde fún second term ẹ̀rọ ọ̀ra rẹ̀ ní mi wí Ekiti South lẹ́kàn 2014 lè yẹ kí first Ekiti South governor jáde Ọ̀gá Ṣẹ́gun Òní is alive ẹ̀rọ ọ̀ra rẹ̀ ní mi wí Káyọ̀dé yí Ekiti South lẹ́kàn ògbẹ̀lẹ̀mọ̀ ya pàdé pọ̀ mọ́ Prince Dayo Adéyẹyè I will support Prince Dayo Adéyẹyè but unfortunately Dr. Fáyẹmí from the Ekiti North wanted the second term and Ọ̀gá Fáyọ̀ṣe too came around and because we were desperate to win PDP also gave the slot to him
but Oga Fayose gbìyànjú in 2018 come south can take over, which was fair enough. This same Dr. Fayemi only there's a lot of Abuja or the Yajaki. So for me, it is not out of place if the South are saying enough is enough. Within PDP, I better to jáde. Come yìí ṣe governor kì í yá olójú mi ni. Come yìí ṣe governor kì í Professor Elekan ni. And from what you have said, I have been preparing for this opportunity for almost 2 decades now. So, and I can say proudly that among all the aspirants, I'm almost the most prepared for this assignment. Kébádé ìwé APC ṣe náà lọ nìtó. So, for us in Ekiti, ká bá fẹ́ ṣàtúnṣe nǹkan fa wàhálà bá, let's get back to those foundational issues and get them corrected. It is the turn of Ekiti South in 2022.